àwa Ewe Iwoyi. Olúwa dára pátápátá o. Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ṣe kókó, ẹ̀yin òbí wa, ẹ dákun, ẹ máa rán àwọn ọmọ ní ilé ẹ̀kọ́ nítorí ọjọ́ ọ̀la. Èyí ni mo fi kí ẹ̀yin olùgbọ́ wa káàbọ̀ sí orí ètò Ewe Iwoyi láti iléeṣẹ́ OGBC 90.5 FM ní ìlú Abẹ́òkúta. Orí ètò yìí láti máa ń ka àkọ́sórí wa fún ẹ̀yin olùgbọ́ wa àti àwọn nǹkan mìíràn tí olùkọ́ ti kọ́ wa. Orúkọ tèmi ni Mary Bámigbóyè. Àwọn ìwé ẹlẹgbẹ́ mi tó kù wà ń bí báyìí. Ó yá ẹ dárúkọ yín fún àwọn olùgbọ́ wa. Orúkọ mi ni Ìlú Àlọ́ Àmáká. Orúkọ mi ni Olúrìndé Israel. Orúkọ mi ni Olúgbèmí Ìfẹ́ Olúwa. Orúkọ mi ni Akíṣúkú Divine Heritage. Má ronú àgàn, àgàn má ronú o. Àgàn má ronú má. Àgàn má ronú má. Olúwa tó dá Sẹ́rà lòun yóò, bàbá dá ẹ lòun. Ojú lọ́kàn ní kí o bí mọ́, gbogbo wa la máa bí. Yàrá bí yóò ṣe bí o, ire tó ń ṣe. Àgàn má ronú mọ́. Ọmọ ṣe pàtàkì, ọmọ ṣe kókó. Àgàn má ronú mọ́. Àgàn má ronú mọ́. Olúwa tó dá Sẹ́rà lòun yóò, bàbá dá ẹ lòun. Ojú lọ́kàn ní kí o bímọ, gbogbo wa la máa bí. Yàrá bí yóò ṣe bí o, ire tó ń ṣe. Àgàn má ronú mọ́. Àgàn má ronú mọ́, ọmọ ń bọ̀. Àgàn má ronú mọ́, ọmọ ń bọ̀. Olúwa tó dá Sẹ́rà lòun, bàbá dá ẹ lòun. Ojú lọ́kàn ní kí o bímọ, gbogbo wa la máa bí. Yàrá bí yóò ṣe bí o, ire tó ń ṣe. Àgàn má ronú mọ́, ọmọ ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ewe Iwoyi láti iléeṣẹ́ OGBC 90.5 FM. Àwọn ìwé ẹlẹgbẹ́ mi ti ṣetán láti ka àkọ́sórí fún wa lórí iṣẹ́ lóògùn ìṣẹ́. Àkọ́sórí wa ni iṣẹ́ lóògùn ìṣẹ́. Múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Tẹ́ kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹ̀ramọ́ṣẹ́ ni. Tẹ́ kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀rẹ́ là ń rí. Bàbá rẹ̀ lówó lọ́wọ́, ìyá rẹ̀ lè lẹ́jọ́kọ̀. Tó bá gbójúlé wọ, òjò tán mo sọ fún ẹ. Ohun tí a bá ti ń ṣàfù, ní ń pẹ́ lọ́wọ́ ẹni. Ohun tí a bá fara ṣiṣẹ́ fún, ní ń pẹ́ lọ́wọ́ ẹni. Alára lè pa ní èèkan. Tí ayé bá ń fẹ́ ọ lónìí, tó bá lówó lọ́wọ́, ara máa fọ́ ọ lọ́la. Àdúgbò wà ní pàtàkì, ara yọ sí tẹ́nitẹ́ni. Jẹ́ kí o wá ní lágbo, ara yín mú sí ọ. Ẹ̀kọ́ sì tún
ọmọ tó máa gbórúkọ yeye ga. Ọmọ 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 tó máa rẹ̀ sí lọ́wọ́. Ọmọ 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 orí ètò Ewe Iwoyi láti wà láti iléeṣẹ́ OGBC Olúwaṣemílóore Ṣóhùnmí. Kí ló ní fún wa lórí àkọsílẹ̀ tá a pè ní ẹ̀tọ́ mi? Orúkọ mi ni Olúwaṣemílóore Ṣóhùnmí. Mo wá láti wá kọ́ ewì tó ń jẹ́ ẹ̀tọ́ mi. Ẹ̀tọ́ mi, oúnjẹ tó tọ́ sọ́mọ, a kì í fi fájá. Ẹ̀tọ́ ajá ni kó jẹ èmi, ẹ̀tọ́ ọmọ ni kó jẹ iṣu, ẹ̀tọ́ òjòrò ni kó lò lẹ̀kẹ̀, ẹ̀tọ́ ọbanadé tó wà lórí rẹ̀, ẹ̀tọ́ ọmọnìyàn ni kó wà láyé, kó ráyé gbé, ẹ̀tọ́ màjèsí ni kó ní ààbò tó dájú, ẹ̀tọ́ ọmọdé ni kí á rán ní sùkúrù, ẹ̀tọ́ aya ní oúnjẹ àti aṣọ lọ́wọ́ ọkọ, ẹ̀tọ́ ará ìlú ni ká ní iná, ká ní omi, ẹ̀tọ́ òṣìṣẹ́ ni kó gbowó oṣù lásìkò, ẹ̀tọ́ ẹni ní ẹ̀tọ́ ẹni kẹ́nikẹ́ni má fẹ̀tọ́ mi dùn mí, kí ọkọ ṣe ẹ̀tọ́ aya fáya, kí ìyàwó náà ṣe ẹ̀tọ́ fọ́kọ rẹ̀ lọ́ọ̀dẹ̀, wọ́n bá fẹ̀tọ́ rẹ̀ dùn ọ́, ṣé yóò dùn mọ́ nínú? Á jẹ́ pé ká má ṣe bòtítọ́ fọ́mọnìkejì. Tẹ̀síwájú lórí ètò Ewe Iwoyi. Ó ti yá báyìí, ẹ̀yin ewu ẹlẹgbẹ́ mi, kí kálukú wá máa sọ àlọ́ àpamọ̀ tó ní àti ìdáhùn rẹ̀. Orúkọ mi ni Àjàní Janet. Àlọ́ o. Àlọ́ o. Ọ̀pá tírí kọlẹ̀ ó kọ̀run òkí ni o, òjò ni o. Àlọ́ o. Àlọ́ o. Àkùkọ bàbá mi láíláí, àkùkọ bàbá mi láíláí, owó ní jẹ kí n jágbàdo, kí ni o, ilé ẹjọ́ ni o. Àlọ́ o. Àlọ́ o. Ìkòkò dúdú fìdí ti pẹ̀, kí ni o, ìgbín ni o. Orúkọ mi ni Àjàní Celestina. Àlọ́ o. Àlọ́ o. Kí ló kọjá wájú ọba tí ò kọ ọgbà, ọgbàrá òjò? Àlọ́ o. Àlọ́ o. Kí ló bàbá jẹun tí ò palẹ̀ mọ́? Eṣinṣin. Àlọ́ o. Àlọ́ o. Ọ̀pá tí mi kanlẹ̀ ó kọ̀run, kí ni o, òjò. Orúkọ mi ni Ṣóhùnmí Olúwaṣemílóore. Mo wá láti wá pa àlọ́ àpamọ̀. Àlọ́ o. Àlọ́ o.
iná, ó yá iná, ó ní kó yá àrùn, ó yá òrùn, ó ní kó lọ wẹ̀, ó sọ pé ikú dé o, kí ni o, yíyọ ni o. Àlọ́ o, àlọ́ o, ó ní kó ṣiṣẹ́, ó ṣiṣẹ́, ó ní ó sinmi, ó sunkún, kí ni o, kọ̀ìnkọ̀ìn ni o. Orúkọ mi ni Yusuf Funmilayo, mo wá láti wá pa àlọ́. Àlọ́ o, àlọ́ o, kí ló ń bá ọba mu tí eṣinṣin ni o. Àlọ́ o, mo ṣu imí ràbàtà, mo fi ewé ràbàtà bò ó, kí ni o, ayé àti ọ̀run ni o. Àlọ́ o, àlọ́ o. Ó ń lọ sọ́yọ̀, ó kọjú sọ́yọ̀, ó ń bọ̀ látọ̀yọ̀, ó kọjú sọ́yọ̀, kí ni o, ìlú gángan. Èmi Ìbàdàn iṣẹ́. Àlọ́ o, àlọ́ o. Kí ló bá sóhun tó dún kárùn abẹ́rẹ́? Bàbá jẹ́ ìjèrè ọmọ. Bàbá jẹ́ ìjèrè ọmọ. Bàbá jẹ́ ìjèrè ọmọ. Nígbà tó bá dákòókò fún mi. Bàbá jẹ́ ìjèrè ọmọ. Bíbí ṣàwátì o. Bàbá jẹ́ ìjèrè ọmọ. Orí olórí onígbà ṣe mi jẹ. Bàbá jẹ́ ìjèrè ọmọ. Nígbà òmíràn ṣe mí o. Bàbá jẹ́ ìjèrè ọmọ. Iṣu ọmọ wá jí iná fún mi. Bàbá jẹ́ ìjèrè ọmọ. Ìkorò lẹ́nu mi o. Bàbá jẹ́ ìjèrè ọmọ. Kò ní bá mi nínú kòtò. Bàbá jẹ́ ìjèrè ọmọ. Àánú jẹjẹun ọmọ. Bàbá jẹ́ ìjèrè ọmọ. Gbogbo làálàá mi lórí ọmọ. Bàbá jẹ́ ìjèrè ọmọ. Àníjà sí òkò. Bàbá jẹ́ ìjèrè ọmọ. Ọjọ́ ọ̀lẹ́ ni àdùn á dára. Bàbá jẹ́ ìjèrè ọmọ. Mi ò ní àgàn lọ́mọ o. Bàbá jẹ́ ìjèrè ọmọ. Àwọn ọmọ mi wá yàn wá yanjú o. Bàbá jẹ́ ìjèrè ọmọ. Bíbí ṣàwátì o. Bàbá jẹ́ ìjèrè ọmọ. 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 Ohun tó kàn báyìí lórí ètò Ewe Iwoyi ni Abidi Olówe. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin màámi, ẹ̀yin bàámi. Orúkọ mi ni ọmọdébìnrin Àfíìsẹ́tì Aláti. Èmi àtàwọn ẹlẹgbẹ́ mi wá láti sọ òwe tó wà lájà Abidi. Ìjẹ́ ẹ mọ̀ pé òwe ni àwọn gbólóhùn ìjìnlẹ̀ ọgbọ́n tí àwọn baba ńlá wa fi ṣàlàyé ọ̀rọ̀ ní kíkún. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ kí ẹ máa gbọ́ wa. Èmi ni álífábẹ́ẹ̀tì A, àìgbọ́fáláwọ̀ òkè ifá kan sí ní pẹ́rẹ́. Èmi ni álífábẹ́ẹ̀tì B, bígì bá rẹ̀ lù rí tòkìlẹ̀ lẹ́ máa kọ́kọ́ yọ. Èmi ni álífábẹ́ẹ̀tì D, dàda kò lè jà ṣùgbọ́n ní àbúrò tó gbòdì ẹ̀ sí. Èmi ni álífábẹ́ẹ̀tì A, èṣù tí a ti mọ̀ tẹ́lẹ̀ ó sàn jẹ́ áńgẹ́lì tí a ṣẹ̀ṣẹ̀ mọ̀ lọ. Èmi ni álífábẹ́ẹ̀tì E, ẹni arífọ̀bàjẹ́ ọgbọ́n. Èmi ni álífábẹ́ẹ̀tì F, fún lówó fún kò tí ènìyàn. Èmi ni álífábẹ́ẹ̀tì G, gèlè kòdì bí kámọ̀ ìwé kìdàrín tó yẹ ni. Èmi ni álífábẹ́ẹ̀tì B, gbọ́mọ̀ wá kí mi owó ló náà ni. Èmi ni álífábẹ́ẹ̀tì I, igi gogoro mágòrò ẹjọ́ òkèrè láti ń wò. Èmi ni álífábẹ́ẹ̀tì I, irun tó yẹ ni ló yẹ ni ó kun ọrùn yẹ́dìyẹ. Èmi ni álífábẹ́ẹ̀tì G, jẹ́ kí n jẹ ló má yóò dùn. Èmi ni álífábẹ́ẹ̀tì K, kíkọ làárọ̀ fàdítì. Èmi ni álífábẹ́ẹ̀tì L, lára tó rókè ilẹ̀ ló ń bọ̀ ẹ̀sìn. Èmi ni álífábẹ́ẹ̀tì M, màálù tí ò ní rù, Ọlọ́run ló balẹ̀ ṣìṣìn. Èmi ni álífábẹ́ẹ̀tì N, nání, ohun àní nàní. Èmi ni álífábẹ́ẹ̀tì O, ojú ẹni máa láàájú yàn. Álífábẹ́ẹ̀tì Ọ, ọmọ tó bá máa jẹ́ àṣàmù kékeré ló máa ti máa ṣẹnu ṣámṣám. Èmi ni álífábẹ́ẹ̀tì P, wúrọ̀ níyì, ẹ̀tẹ́ ló mú wá. Èmi ni álífábẹ́ẹ̀tì R, rínú ní tènìyàn, ṣíṣe ní tolúwa. Èmi ni álífábẹ́ẹ̀tì C, sọ̀rọ̀ láàárín ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀. Èmi ni álífábẹ́ẹ̀tì Ṣ, ṣòkòtò tó ń ṣiṣẹ́ àrùn, oko ló ń gbé. Èmi ni álífábẹ́ẹ̀tì T, tẹ́ńbẹ́gì lójú igi aruwe. Èmi ni álífábẹ́ẹ̀tì ń àgbà rí ìrìn ìjókòó tí ọmọdé bá gọ orígi kò lè rí. Èmi ni álífábẹ́ẹ̀tì B, wèrè dùn wò kò ṣe bí lọ́mọ. Èmi ni álífábẹ́ẹ̀tì Y, yíyọ́ tí èkó yọ kò ṣe ti òjò.
sọnù torí ká má bàa sọnù. Kásọmọ màlúù ṣàgbà káàtì mọ̀ láàyè torí nìkan torí ọ̀la ní kábàlẹ̀ fún. Lórí ètò wa, ètò Ewe Iwoyi, a fẹ́ ṣe eré ìdárayá kékeré fún yẹn, máa bá wa ká lọ. Ìyá Àdìsá, ṣé o ti kọ́ ọmọ mi lọ skul ni? Aago méje ló ti fẹ́ lù yìí. Mo ti kọ́ lọ́kadà Ọlọ́run ń bọ̀ ọ́. Mo sọ fún ẹ ò ní gbọ́ o. Mo máa ń sọ fún ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta wípé kò yẹ máa fọ ọmọ mi rán padà mọ́. Ó ń gbọ́ o, ó ń gbọ́ o. Àwọn ìfimílẹ̀ sáré sí nìyẹn. Aago márùn-ún ló máa ti fẹ́ lù yìí, ọmọ mi ò máa ti dé yé. Ayé mi o, yé lọkùnrin ìyá Àlàkẹ́ wá bóyá ó ti bá mi rí o. Ìyá Àlàkẹ́ Àlàkẹ́ ọmọ mi tọ̀sán jèrè. Ṣé Àdìsá ti kúrò níléèwé? Ìṣojú mi báyìí ni òun àti ọlọ́kadà wọn ṣe kúrò ní skul. Mi máa tí ì rí kó máa tí ì délé. Ẹ̀ẹ́dẹ̀ pọ́lọ́kadà wọn. Ó sì sọ kó máa gbé e. Mo wọ gbà ó lé nìyé. Ta ló wà ń lé o? Ta ni kí lẹ fẹ́ kí sí níbi kí lẹ fẹ́? Tọ́sí lẹ́yìn. Sẹ́yìn mọ́mí Àdìsá. Bẹ́ẹ̀ ni kí ló ṣe? A gbọ́ wípé ọmọ yá Àdìsá, òun àti ọlọ́kadà ó ní accident débi pé ọlọ́kadà ẹ farabalẹ̀ débi pé ọlọ́kadà ẹ̀ ń dá lápá kò lè sọ̀rọ̀ mọ́. Ọmọ yìí ló fún wa ní àdírẹ́sì tàbí débi báyìí. Ẹ lè pàdé wa láàgọ́ wa. Ọlọ́run mi o, owó gbà ó lé ní. Àwẹ̀rẹ̀ wo ló sọ? Ọ̀rọ̀ bóyá etí mi di àbí ọ̀rọ̀ bóyá mi gbọ́ gbogbo nǹkan tí ìspẹ́tọ̀ yẹn sọ ní ìsìn. Kàkà tí nǹkan kan ṣe àwọn ọmọ mi máa lé ẹ lọ ni o. Àbí àwọn ọmọ mi kọ́ ló sọ ẹgbọ́n ti láti ìṣẹ́ǹtì yẹn pàdé mi lágọ̀ọ́ ọlọ́pàá. Ayé mi ò ìbú ọgbà. Àwọn òde sọ fún mi ìgbọ́ ni o, ó sọ fún mi ìgbọ́ ni o. Ẹ má sunkún mọ́, ẹ̀yin ló bá ti má fi wọ́n rán kadà. Ẹ bá ti mú wọn lọ fúnra bí èmi ṣe wà yìí, mo máa máa ọmọ mi lọ fún ra omi ni o. Mo máa máa ọmọ mi lọ fúnra mi kí fáwọn ọmọ tèmi lẹ̀ o. Ọkọ̀ tọ̀dọ̀ mi ò lè ga túbọ̀ ṣe máa fún àwọn tọ̀dọ̀ mi lọ láàárọ̀ ní ọ̀sán gan túbọ̀ sí ilé ẹ̀yin òbí wa o. Ẹ má jẹ́ ká máa fún ọmọ wa lẹ̀ mọ́, ó léwu nù o. Ó lè jẹ́ pé o lè ní ọlọ́kadà yẹn o, àbí kó lọ pọ̀ mọ́, àbí kó lásídẹ̀ǹtì lọ́nà. Ẹ jọ̀ọ́ ẹ̀yin òbí wa o. Ẹ ṣé gan-an. Kó tó di wípé a lọ, ìkan lára àwọn èwe ẹlẹgbẹ́ wa ó fẹ́ sọ ìtàn kékeré kan fún wa. Orúkọ mi ni Àjàní Celestina. Àlọ́ o. Àlọ́ mi dá fúrù gbàgbó. Lọ́jọ́ kan Ìjàpá lọ sí ilé ọba nílùú rẹ̀. Ó sọ fún ọba pé òun lè mú erin wọ̀lú, pé òun ṣe àdéhùn. Ọba sọ pé ẹni tó bá ṣe àdéhùn fún ọba
ó gbọ́dọ̀ mú ṣẹ. Ó wá sọ pé tí òun ò bá mú àdéhùn ṣẹ pé ẹrú ọba kọ́nà òun fi inú dúdùn lọlé, ó fi oyin dín àkàrà, ó gbèrú, ó lọ sílé erin, òun àti erin sọ̀rọ̀, ó fún erin ní àkàrà tó ti fi oyin dín, inú erin dùn, ó dùn mọ́ lẹ́nu. Ìjàpá kọ orin, a ó fi erin jọba. Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀. A ó mẹ́rin jọba. Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀. Erin kárelé ò wá jọba. Erin wẹ́wẹ́, erin wẹ́wẹ́. Erin kárelé ò wá jọba. Erin wẹ́wẹ́, erin wẹ́wẹ́. Ìwòyí ọ̀la rẹ̀ o. Erin wẹ́wẹ́, erin wẹ́wẹ́. Ẹ̀jẹ̀ á máa ṣe bàlá o. Erin wẹ́wẹ́, erin wẹ́wẹ́. Erin ti ń fura, ó tún fura kára, inú erin tún dùn. Ìjàpá ó tún fi ọgbọ́n yí orin yẹn padà. Ó tún kọ a ó mẹ́rin jọba. Erin wẹ́wẹ́, erin wẹ́wẹ́. A ó mẹ́rin jọba. Erin wẹ́wẹ́, erin wẹ́wẹ́. Ìjàpá wá sọ fún erin pé kó múra ogun. Ipò òun ni Ifá mú. Ó wá múra. Àwọn ìlú ó ti gbé èbò ó jìn ó fẹ̀, ó ti fi igi tínrín bò, ó wá tẹ́nísì. Ìjàpá wá sọ pé ọ̀nà tí ó máa gbà nìyí pé ọ̀nà tó láàlẹ́ nì. Bó ṣe ń lọ, ó jókòó sí orí ẹ̀, ó wá jábọ́ yí, ó wá tákìtì sí inú ẹ̀. Àwọn aráàlú wá dáwọ́ jọ. Ó wá na erin. Ọba wá rí iṣẹ́ takuntakun tí Ìjàpá ṣe. Ọba wá dá lọ́rẹ. Ó fún ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn. Ó fún ní ilé àti owó. Orúkọ mi ni Ìṣọ̀lá Mọ́rẹ́lúwa. Ó kọ́ wa pé káyé máa gba nǹkan jẹ. Orúkọ mi ni Àjàní Janet. Ẹ̀kọ́ tó kọ́ mi wípé ká máa kóra wa níjànú. Gbàdúrà fún mi, bàbá mi máa ṣe ohun rere, gbàdúrà fún mi. Ọmọ tẹ́ bá wíwà burúkú wá níyá rẹ̀ lọ́kọ. Ọmọ tẹ́ bá wíwà burúkú wá ní bàbá rẹ̀ lọ́kọ. Ìyá mi fọ̀nà tó tẹ̀ ọ́ mi láyé. Bàbá mi fi wà tó tẹ̀ ọ́ mi láyé. Ayé tí mo wà yìí kò máa yẹ mi o. Ayé ni Ọlọ́run kejì mi láàyè. Ìyàwó ìṣòro rere, ìwà dára. Bàbá wa ìṣòro rere, ìwà dára. Kò ní jù báyìí lọ lórí ètò Ewe Iwoyi láti iléeṣẹ́ OGBC 90.5 FM nílùú Abẹ́òkúta. A dúpẹ́ lọ́wọ́ olóòtú ètò Funmilayo Akintoye. Kó bá dọjọ́ mẹ́jọ, a ó tún mú ètò yìí wá sétí gbọ̀nyín. Orúkọ tèmi ni Táíwò David. Ẹ ṣé. Àwa Ewe Iwoyi. Olúwa.